Àwọn ọlọ́pàá ṣì wà lẹ́nu iṣẹ́ ìṣèwádìí ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ ìjínigbé tó ń wáyé lágbègbè Ìjẹ̀bú Igbó. Èyí ni ibi kejì tí ọ̀kan nínú àwọn afurasí tọ́wọ́ bà kẹ́yìn, ọ̀gbẹ́ni Ifeanyi Matthias, ibi kejì tí ó tún mú àwọn ọlọ́pàá lọ tó sọ pé ẹni táwọn jí gbé tí wọ́n jù sínú kànga tí wọ́n gbowó lọ́wọ́ mọ̀lẹ́bí wọn, ṣùgbọ́n tí orí pàpà kó onítọ̀hún yọ, ọ̀gbẹ́ni Kẹ́hìndé, ibẹ̀ ni a tẹ̀lé wọn lọ yìí. Ọ̀nà tó jìn gan ni agbègbè òkè-ẹ̀rí Ìjẹ̀bú, lẹ́yìn tá a ti kúrò ní Ìmọ̀pẹ̀, apá ibẹ̀ ni inú igbó kìjikìji ni. Akọ́ṣẹ́ ni àwọn agbófinró ṣe kí wọ́n tó ṣèwádìí dé ibi tí wọ́n dé yìí. Ẹ máa bá a ká lọ bí afurasí ọ̀daràn yìí ṣe ṣàlàyé ohun tó ṣẹlẹ̀, a sì fi ọ̀rọ̀ wá ẹni tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí bí orí ṣe kó yọ àṣàlẹ̀. So kí ló ṣẹlẹ̀ ń bí? Kí lẹ ṣe ń bí? Kí ló báwo ṣe wáyé? Ìgbà ọdún yẹn ṣẹlẹ̀, ta ni báà lè ṣe rìn? Ó ti tọ́jú oṣù rẹ̀. Ìlè wọn tí ẹ mọ̀ bọ̀, mo ṣàmọ̀kọ ọdún yìí ni. Ọdún yìí ni? Ta lẹ́ni tẹ́ jí gbé? So ipa wo ni wọ́n kó ń bẹ̀? Ẹ̀yin mélòó lẹ́ lọ? Àwọn mẹ́rin. Kí lorúkọ ẹ̀yin tẹ́ mẹ́rin? Èmi Fine, pẹ̀lú Fine Benjamin, àti Ma, àti Anayo, àwọn mẹ́rin náà ni. Ìlú wo lẹ ti jí onítọ̀hún gbé? Express Ìjẹ̀bú-Òde. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo lè ṣe pàdé ẹ̀? Báwo lè ṣe eré jí gbé? Àdúrà wọn ni ẹgbẹ́ ilé wọn nígbà tó ń bọ̀ ní alẹ́ látẹ̀rẹ̀ wọn wọlé. Ṣùgbọ́n àríwọlé àríwọ́n lẹ̀ ṣáàtì wọn ò rí owó kankan. Ọkọ̀ gba fóònù wọn pẹ̀lú sísítẹ́mù wọn. So àdè gbé wọn. Ẹ̀dúró dé ní Express Ìjẹ̀bú-Òde? Àdúrà wọn lẹ́gbẹ̀ẹ́ ilé wọn. Ok, ṣé ẹ ti ṣèwádìí tẹ́lẹ̀? Ẹ ti mọ̀ pé kò sí nílé, ẹ ti mọ̀ pé ó máa wọlé, ó máa tòde wọlé? Mo lè dáhùn yẹn, ọjọ́ ẹnìkan ni mi lára. Kí ló mọ̀? Ó sàmà ní nǹkan tẹ́ ẹ jọ sọ tẹ́lẹ̀. Ẹ̀yin náà ọjọ́ ẹnìkan lọ mú mi lọ síbẹ̀, so kò sí mo mọ àyàn ẹ̀ mi mọ wọn rí tẹ́lẹ̀, mi lè lọ síbẹ̀ rẹ̀, first day tó máa lọ síbẹ̀ ni. Ṣé ti rẹ̀ nìkan sọ fún yín nípa wọn yìí? Irọ́. Ẹ máa rówó gbà lọ. Irọ́. Ok, so báwo lòun ṣe dé? Ṣé wọ́n fẹsẹ̀ rìn wọlé ni àbí wọ́n gbé mọ́tò wọlé? Gbé mọ́tò wọlé ni. So ṣé ìgbà tí wọ́n gbé mọ́tò wọlé lẹ́yìn tẹ̀lé mọ́tò yẹn wọlé nílé? Bẹ́ẹ̀ni. Ok, nígbà tí ẹ wọlé kí lẹ ṣe? Kí lẹ wá ṣe? Kí lẹ bá rẹ ṣe? A lè tẹ̀lé wọn, a tẹ̀lé wọn wọlé. So asa báyé wọlé, a lè ṣáàṣì fún wọn lówó onígbogbo ṣòwò. So àwọn lè gba fóònù wọn lọ́wọ́ wọn. Irú ilé wo nílé yẹn tẹ́ ẹ tẹ̀lé wọn wọ̀? Báwo nílé yẹn ṣe rí? Ṣé ilé ni? Ok, ṣùgbọ́n kò sí security ńbẹ. Ok. Ọ̀yá kò máa ṣàlàyé lọ. Ọ̀yá. Ẹni kò fún yín lówó? So àwọn kò fún wa lówó, wọ́n dẹ̀ gbogbo ṣòwò. So wọ́n ṣáà gba fóònù wọn, wọ́n dẹ̀ gba sísítẹ́mù wọn. So àdẹ̀mú wọn along. So àgbà gbogbo tàbí dé ibà. Irú fóònù wo lẹ gbà? Android. Ok. So lẹ́yìn yẹn lẹ wá mú un jáde? Bẹ́ẹ̀ni. Àsìkò tẹ mú wọn jáde gbójú sókè? Àsìkò tẹ gbé jáde yẹn ó tó aago mélòó? Sọ́sàn ni àbí alẹ́ àbóru? Alẹ́ ni mo lè sọ táìmù mi mọ gbọ́sí mi kò sí agolo. Ok. Ìgbà tí wàá mọ jáde ń kọ ẹ ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Ẹ mọ jáde àdè dé ìgbà yìí then àdè wọ́n dẹ̀ ṣe àwọn Ifeanyi ṣe video wọn so wọ́n dẹ̀ ní ká so pé ká tọ́jú wọn sí ìgbà kó tó wá fún wọn lò. Ṣùgbọ́n tí wọ́n sọ pé 1 million because mo mọ́ pa fóònù
on a pris 1 million dans notre compte on se va avec passeport on là on peut pas dans le marché transfert en fond les que là que il y a un état ta gbe on a pris là que on peut rabi bank manager on m'a fait 10 millions là son moteur m'a dit tu as dit aller tu as son aussi bien que ramal à des fonds les sibi tu as tu as dit alors to di aro ta de nku ti fine ni pe ifa nsa so imti mo ti social ni fine so fun mi pe password ni pe won ti change e pe owo se jade mo so nko ti mo le so ni pa ni mo pa ni mo pa ko mo so ibi kan ga ni e so won mo ben se inu kan ga le so won mo ni abi ti kan ga aju sinu kan ga ni ko se pe a so won mo ba le se ju si kan ga na mi le ti so owo won na owo won te so e so lowo e so lese ben so wa ju se kan ga loro abi ni dori kodo mo le dawo yan chawo ga ju se kan ga mi mo so leyin te ju se kan ga kini o tun waye ni leyin gba yan ki le gbo nipa e mo gbon kan mi gbon kan pa mo ki le ni lokan nigba te fi ju se kan ga ki le reti pe ko sele se ifa lo so pe to ba ti gba to ba ti fun wa lo laaro laaro pe awon ma pe family won pe ko wa awon ma ju ebi ti bi to gbe won si pe ko wa wa ron lo nkan to so fi mi ni se eyin ronu pe inu kan ga teju seyan o le ku ki o to daro e mo so fun won oni pe ko sin kan to ma se won pe da di aro se bi aro ni se won kan to so fi mi saju asiko yi a gbo pe iwo fun ra re lo so fun en te ji gbe pe ko wo e daada o pe ele ni gba kan to ma oju kan e ro ko se mi mo ko mo so ba oni won so pe en to ma daada ni e mo de ma daada ni so ko se mi kini won mo da ni e bi bo le mo da ni e bon lo igba yes e so pe ojo yen ko en to mada dana mi e wa so n to so ba e mi mada dana na interview mi mada dana so elo le wa gba elo ni owo ti e gba lori agba owo kokan agba so won opin eni owo ni ori eni agba owo kokan won to fun kan gbo lo won bo kokan lo won de fun won de fun mi 5 naira ko tori pe waju won sinu kan guy agbo pe so won ni e so won mele si digi kan ro aso mo bi kokan iben gangan ni nkan ti sele aso mo anywhere ya e ma bonu ba mi jimu de ko wa be bring him back we are putting him on legbe we are putting him is there to be ba yo this was where my worry, don't worry, you are safe. You know the police man. Oh yeah, Alayi, work your job. So, would you take Alayi by you? Alayi, you take him around. Where are you, Palasimeno? Palasimeno? Yes. Where are you, where are you, where are you? Afrasi ọdaran yẹn ati ẹni ti o lugbadi won ti ori koyo on ni e wo ninu photo yi oya oruko yin sir oruko mi ni ogbeni Kehinde Temitayo Adedayo okay omo Ibo ni omo je gbogbo okay you je gbogbo e ti to modun melo 39 years correct ise wo le nse I mean to granite mo sir okay and supply okuta yes okay so kini e fe so fun wa nipa isele yi ba lo se waye ni February 27 odun yi mo ti koko dele bi around 5 but no kuro n bi se five. So but to the price of Java change. I want to get this. Okay, to the price of Java change. See time yes. Our customers to wallow low me. Money a quick king jack and one bowed price in low plat. So I didn't like moon that it took what I jar the cone in low join. That low bound on the motor sorrow. We call jack motor one available for me that till so that I'm at it come on jar the key price or just to change. So I thought so they around 7 mo wa pelu abro mi kan mo so ba bi mi ya go meje ale na go meje ale so mo te ba bi so ba bi yen pe ile won mi lo pe tin ba ni ona ti mi ni fe lo le pe o ma se but mi ya mi wa ni lo yun ni gban yen ke
pe mi ni le fi mi ni fe fi yo nikan ati ti ba se ko lo site yen mi le fi mi fe fi yo mi nikan ati amo sile ni mi le so I just had to go but sincerely pe le wo mi lo e wa ni a pe well but what wa lo ko mi so I just made up my mind mo pada lo ni mi le lojo yen so mo ti get lati ta mo pada lo ki gate yen lati ta so mind ati ba ti mo dele ti mo si gate mo drive mo gbe moto yen wonu ogba baba ti mo wonu ogba mo wa fe bole mo se lekun pe kin bole ni moto ni pe fine ti won ti mu yen iyen lo wa ni apa otun ile itajo wa bi ohun lo wa ni iyen lo wa ni apa osi mi ti ile wa ni apa otun iyen ti o ba soro tan ti to ba yin soro tan be iyen lo wa la apa otun won tele yin wole niyan ma je won tele mo tele wole ni aba bi oro yen se lo ni pe awon ile ti wole already ile ya fine meje ti wole to di aba won pada balada lara ogiri le mi kain to de e kin ki e ko to ki ko to de ki mo de won balada so because bi sin yen se lo ni pe bi mo se wole mi ra won automatically bi ai kan to ri mo na computer build kan ni be yen e kan wa na computer build ni kan wa le yin gate e to wa na pa o tun mi ele lo mo wa ni be yin gate ti kan wa ni bon computer build ni so bi mo se drive kin ni kin wole gogo ma bole mo tun te wo ko pe bi awon security ni to bo se mo ra pe ah ma bole pe kini yen mo se wa ni kin weyin ni kin mi weyin mo wonu ina mi ro moto mo wa ri pe an biji kono tun bo lati eyin mi so gbe mo ti mo pe mo wa ninu pe mo ti wa ninu ewu so mo fa sare ni kin engage gear moto yen kin fe yin jade be le se yin bon laarin ogba ni yen fa yin tajo duro sibi bo se yin bon laarin ogba so mi ni choice mo ni I mean ye lati gba yin lo so mo ke mo gbo do comply so na ba ni e kan wa down pe owo to gbe wale da ni a mo te ko phone sim because I thought everything was still a joke be o pe se laye sin sawon se ngbe I said it pe sawon se ma ngbe wo kakere ni nko te ba fe le ma so no ni a pe emi mo ro ki awon se re ni pe ki ma worry so if fine e ton wa yin wa ni ko so lo wa bi ko si wala mo sabe si ni ran sak moto mi mo to be si ni ye moto wo ninu awon adan pe ya wa mu wa wole mi mo bere lo so abi da fine ti won ti wa legba ara won nigba yen ye wa mu wa wole so fun yawo e ko silekun awon mejeji na so yoruba gbogbo na so yoruba gbogbo na so yoruba pe ya wa mu wa wole sinu ami so fun yawo e so obviously awon kan ti wa ninu compound to ti mo pe yawo mi nikan lo wa ninu ile o ti so asha mo sha lidun gba ti mo de be oju mi do mo kan lekun mo so fun yo mi pe ko si lekun pe mi ni kokko ni mo wa o pe ko comporta re ko ton ba ti fe because I thought it was a case of robbery pe ko ton ba ti fe ko ni pe ko fun won won de wa heavily pregnant at the time so o si lekun no ohun te ti o lohun te ti si lekun le already gba ton ti de ke mo ti driving bo mi lo ko awon mo ko ti si lekun so a kan le wole ba se wole non ni awon gold yin da ya mi ni awon kin lo gold o gbogbo to mo te lo tele be ko ti da che out tabi ko pe won lo gold non ni ai rolo npa mo sa lo tu gbogbo ni ile sa awon kan ton le ku aside the phones wa ti won ti kokko gba won gba phone mi meji won gba ti yawo mi ro phone wo Samsung kan ati HTC kan ko so mi ko lo send yin se mi ni December yen HTC yen kini won tun gba phone laptop bàtà tuntun táwọn ọmọ ṣe bàtà tuntun fáwọn ọmọ aṣọ nǹkan oúnjẹ because mo ra suya dání lọ́jọ́ yẹn wọ́n gbé suya yẹn bread omi drinks tó wà nínú fridge nínú fridge gbogbo drinks yẹn náà kó so fan àwọn fan ìléwọ́ tó máa ń gbé lọ pàtí yẹn àwọn ńlá yẹn tó tóbi díẹ̀ yẹn fan yẹn bíi méjì bàtà aṣọ ẹwọ́ tẹ̀fà tó wọ́n ṣàlè bàṣà àwọn báàgì skul àwọn ọmọ mi bàtà skul wọn gbogbo ẹ wọn ṣàkó gbogbo ẹ sí ni bíi báàgì mẹta àbí mẹrin ok wọn kó gbogbo ẹ sí so do laptop wà nínú mọtò ready so ṣe náà kọ́ńtà dàbí wọn ti gbé yẹn wọlé pẹ̀lú mi àti fóònù sítẹ̀mì tí wọ́n wà nínú mọtò ó dẹ̀ ṣe de kan wọ́n ti gbogbo onílé wò after like bíi 30 minutes nínú ilé mi gbóhùn yà ọ́ mi mọ́ apparently later mo padà gbọ́ pọ́n titi yà ọ́ mi mọ́ toilet ibo ni eyin wa nigba yen won de mi dubule si palo eyan kan wa pelu mi pelu bon mi wa ran teni to je okay
mo yan kun pelu mi pelu e dojubo le ni palo mo dojubo won yan won ni dojubo le ni palo so leyin gba yan ko so after yan sha ikun nu won wa ni ta yan mi re pe yan tele won wole rara o dabi yan wa ta lati ma so adugbo lati mo bi movement se ri after like 30 minutes won wole yan ko be sin pa ro mopo 1 mopo 2 mopo 3 movement o de ni awon tin lo mo se ro pe o ti tan na na lawon tin lo so bi ele iyan ifan to lo yi o kan wa pada wa ni o ya wa lo transfer owo to wa lowo e wa lo transfer owo yen fun wa so I still felt it's still a case of robbery ba se wa n lo ni so ba ta ma de ta ma de bi gate mo wa ri moto ni bo mi ti yen driving o de fe de bi odo wa but you know moto yen le bright you know that is sport boya wo kon sele a kon de pe gate yen gba igbe gate la pe gba ta fi be sin ni rin wa ni bo ta fi rin ta fi de gbo bi bai bo ka to de bi bai mo wa ko mo mi duro ni bi kan ninu gbo ni be yin be na lo ma je o mi duro be ibe na tin ni kin transfer gbo information of the phone awon app to wa logged kin se fun won kin so password each and every app to wa lori phone mi so I was made to do that. There's this particular app not what so app te fin telephone banking to get to finish a transaction so only auntie me sister me cause send owo si mi eh bi azene tabi git bank no send owo yen so mo download app yen to mo to bank yen ribo mi ko so wo ninu but whatever can't we loan school won la won send owo yen si so mo wa force lati download app yen lori fun bo mi won ti password dem won sha ni kin share app yen mo ni mi lo pe ko so wo nbe pe won ba bi 1.2 million na ba ni lo ma bank account ni won ni kin transfer sa won pe owo yen won ni yen kin so wa won pe bo account kan ti e se gba yen dani na pe eleyi ti mi fe si pin yen ni wo wa nu the other ifan yen bi en se ti ka bo mi loju ni so sorry pe fi ese gba mi loju ni pe ta ba be si ni gara mi die die ma wa first lati soro mo so pe app yen ko won pe ton ma nlo won mo ko won lo ko mi lo mi se ni tin bo won believe mi bo ite se bo mi loju ni e sa ikan na nu won na ti gba gimo mi leyin ni beyin so but I don't know mi je si o do se be sin move ni at turn kuro ni beyin wa ta ma de bi junction kan o da bi won expect lati ri oni moto kan tori won pe yan kan eniyan o gbe ko at turn si waju won expect lati ba moto yen bi abi nkan kan I don't know won ba eniyan so wa ta ma de ibi ta de last yen ka to wa si bi bai ko ni jina si bi bai o dabi ni wa pada gbe ko mo sa nkan to so fi bi dabi yen ki fun won lori fun pe ah pe o bi so fun won ko won le wa mo abi nkan kan I would don't know but mi mo sa gbe ton jo ni an conversation la ran lori phone so o de se ya ni ba se jo nbo lo gbo na bi bai ni there is this particular building you expect lati ri won ku building yen ni white bi oju mi de ni o da then we be oju na si bi bai I'm actually very surprised to ko oju na si bi kan guy gbogbo ojuna si baso but I decide yi awon kan ninu won duro won mi meji tin awon meji mo suspect pe ifayin ile ya ti the other ifayin won jo wa si bi kan gayi awon mi mo mission won okay won wa si bi kan gayi so later won to wa padawa ba wa pa na meji ti won le kan duro de mi so all the while have john loyin won awon meta pada si oju won wo yo kan si oju ninu tele tele won boju won boju be no boju but mata de ona gugun pada si oju except eyokan yin ni o si oju throughout won to mi lo merin ni won merin ni won so eyokan yin o si oju throughout but mata de ona tan bo awon to ku awon mi ta to ku si oju awon to wa si oju yen ni ele wa so fun mi pe ki ku ma ranju mo hun dada a le rira mo yen fa yin ele yen fa yin ton mu wa yi ta mo le ni pe a kin pe ki ma wo won dada a kun le rira mo pe se mi fe cooperate ni pe so wa ta wa de ikori ta ton pada wa ba mi bo se ni ki ma lo ni tele ton ba ti fe se anything ma mo yan meji ti mi awon to ku a lo soro ma pada wa pass from nkan ton ma jo so ma pass information sa awon to ku ma se jo n ba awon oro yen bo ta fi jo de bi bai ni so wa ta wa de bi bai mi mo bi a se no fe shoot mi e wasn't ko to jo ni won ni ki ma lo
bi mo se wa mo se wa nlo moya mo ti gbe bi ese mewa mo sha ri won ton duro tere le ibon wa lowo e ibon ton ami ton yin laarin ogba mi na owo e na lo si wa la ba na da won wa lowo bo mi won bi eyan da eh da ba na da ibon wa lowo bo mi bi eyan da so won won lo yen throughout so bi e wa struggle pelu bo yen ni I would know what happened sha emi e sha so fun mi pe kin je ki pe kin so fun won pe won si le rowo si because at that point I just felt I'm going to be a pamida now. So, one pe okay. She mo le bayin soro. Ele lo wa ba mi. Yen fa yin lo para ba yin pe ki mo fe so fun. Ohun na lo wa aggressive ju laarin won. So, ohun na ni mo pada pe ki mo le bayin soro pe okay, ibe yen. Won ni kin transfer owo to wa ninu account mo bank mi yen. Won ni kin transfer sinu Pampi account mi. 1.2 million. Won ni kin transfer sinu Pampi account mi. Won na fe tun se le kan na. Pe ki ma se die die so mo se 200 okay accounting o le transfer more than 200 at a time so mo an se wo yen 200 titi mo bi se gbo to ordinary accounting sinu Pampi accounting so after ti mo transfer la se wa si gbo bi bai so won no finish ki ma lo but I suspect mo fe shoot me later yin mo se ni ki ma lo so emi wa shout of me ki so fun kon se le rowo si ju mo pro 2 million ti mo ti send si won yen lo but ko si ni kawo mi pe kon je kin pe account officer mi so mo sha pe won mu phone fun mo pe le diyan pelu phone lale yen na lale yen na be o de tin di around 11 tin da o tin agun mokan la oro agun mokan o tin da agun mokan la oro bi to 12 gan in time to ri an go phone mi na fun mi so o show time mo pe le diyan pe won ni ki so fun ile lo pe ohun ohun e gan te won ni background pe awon kidnap e ni o ko je te wo ba won se ma ri owo to ba fi di ago meje talent epin yen bi account officer mi mo okay so pe to ba fi di ago meje aro ti owo yan ba te awon lowo pe won ni re mi mo so obini de ni so yen panic yeah manager keni kilo sele oni pe nko to sele na ni pe ko sha wa bo se ma je ki owo yen di owo ki owo yen di owo won so that won wa gbo oro owo yen yen wa restrategize awon meta to won fi yan kan ti mi awon meta to kuna to lo bara won soro so won ko de ni o wa mu mi mora owo ni won ri won ko won so ti se yen yen transfer owo so wa no ko ti transfer yen transfer yen so fun won pe ago meje ni awon so pe won gboro se ni ago meje yen so pe kan ti to le ri owo bo si ma to 10 la ro pe tori won se ma ni lati collector abi nkan kan be yen pe ko to de pe awon le transfer ero be yin since every signature mi oni le si nbe mi won sa wa bara won soro sa eyin gba yen na mu mi lo so completed building kan mi mo bia building ile akoku be won mu mi lo so completed building yen mi mo bia ri video recording ti won se be na ti se video recording ni fun bere pe kawon yen mi wa send owo ko ton ba di send owo kini ko ton sa treating mi sa awon ko ton fe kin so mo so ni yen ni no complete building so ba se wa kuro ni on complete building yen ikan ninu won wa down pe iketa won yen iketa won yen wa down pe eje ka lo so mogi so ninu okan mi o ti se da papa lati yan ba nko cha laaro abi eni to nlo soko pe abi awon to deran ton ba ri mi won a tu mi ile so I felt kind of lively at that moment yeah okay so ba se wa de bi ba e je ki bi yi so ba lati bi on complete building ni mo so fa ni ba so wa di bi no ni ki fe yi ti ji yi so mo joko mo fe yi ti gba no bo oju mi do ba se bo mo ti bo aso mi se mo ku won pada mu aso mi so aso yen wa transparent won ni ki bo gbogbo to ku aso black mo wo no ni ki bo aso yen so mo abo mi won pada mu aso yen so gba ta de ba ti mo joko mo ko re ton ko de fa aso yen jade won wa ya si pelepele oju mi ba na se be si ni ya aso yen si pelepele so pelu singlet ti mo wo bo se ni ki n fe yin ti gi ni mo sa fe yin ti gi sa o ikan na wa de oju mi ikan duro si waju mi eto wo udi ti ko se oju iyen duro si waju mi awon meta to ku ikan wa bayi ikan wa nibe kan gaye ikan wa leyin so to wa leyin yen lo so oju mi yeah. So then ko to di pe won so oju mi won ati ko ami ko to se video recording that particular building ti mo so ti mo so pe white won lo ye aye ka ibe wo bi won ma re yan
so gba ton ti riyan ninu ayika yin mo se wa se interview fun mi ton fi se video recording mi so yin ton soju yin ti won so yin mo ton wa ni bigin yen ki won se fun yin so ban yi wa soju mi ni yen fa yin le lo ni kin lie down aso ton won ya ki won fi se aso ti won fi ti won ya won fi ninu ebo oju mi okay oye yin won so won fi ninu te gba ta ti dey bayi won pon mi ninu konga yi eh kon ele na te lo so bi abi ma mu mi won so pe ku yon gbogbe mi na la o le mu se bo lowo ni wo o le mu awon la ma mu ro mi beyin pe ki ma wori sa bi ti pe awon na ma to do lowo so awon ko beyin sa no ni o sa ni kin lie down awon na lo ni kin lie down mo lie down o ye sa le tan se fun so ati mo lie down lara aso yen na okay after ton boju won fi aso yen so won ni yen kawo seyin okay so ati mo kawo seyin won fi aso yen so later mo pada mo ko nkan meta na fi so because at that point bi e wa te ko ta mi emi mi ti ko ni ara mi so ki ba ti mo lie down yen gan e to di adamu laarin won fi adan na mi le meta mo ko gbo sound yen ni bo mi feel pain yen bo mo ko fi adan na mi le meta tori gba ti mo pada dele eji mi le gan so won so yin lowo won so mi lowo seyin okay won wa so ese mi okay won de ti boju mi so e kon nu won mi le place ohun yen mo no ye egbe so awon kan gbe ori mi bi eyan bi eyan kan bi eyan meji mi mo won gbe ori mi awon to ku di ese mi mu ibe mo ti be si ni ifura pe awon bi fe ju mi sinu konga ni so mo fe janpata bo mo ri pe kin be se laarin awon merin I just have to like surrender myself so po ide kon ko ori mi sinu konga yin ni so won ju yin sinu konga yin ni idorikodo idorikodo be idorikodo ni tori igba ti mo pada jade gbogbo ori mi ti bo yan bi ri picture so nsele mori lo sinu konga yin sale mo mori lo sinu konga yin omi o sinu konga yin ni omi wa nibe sugbon mi opo ni pelu ola olo o ko si yin ni mu o ko si mi ni mu tori mo wa unconscious o wa bo omi yan na lo tu je ki consciousness mi tete pada bo ye ko si mi ni mu yan to n lo sinu opolo mi mo o se ta le se wa se te fi ri ona jade ah dadi ti ma ni ki so mo se jade o ma da ki mo fe gbogbo fun ara mi bo je ko lo n gba ogo so ri ko ti mo le salaye ni pe gba ti mo denu inu konga ti mo pada wa conscious mo adjust ara mi ako owo mi wa leyin so mo adjust ara mi mo fi idi mi joko sinu mi yen omi yen de bi kun mi mo fi idi mi joko sinu mi yen ese mi meji wa lara ogiri won de ti so yen na eyin mi na wa lara ogiri bi bayi eyin mi ti bi bayi lara konga eyin mi ti bi bayi ese mi wa lara ile okay need the other side of it so lo se ko wa sele so won ton so well but won so wo mi yen mi mo boya science le back ile up but I don't know mo gbo ohun kan to ni kin je kan so wo yen bo se wu won so pe ki ma ba won struggle bi ohun yen se wa ni yen pe kin je kan so wo yen bo se wu won so but mo wa denu konga yen na after a while that same voice not to wa so fun mi pe kin je pe oke ya tu owo yen nsin ni wa jo olohun ba teyan mi roke mo lo 30 mi roke mo lo 30 seconds ti mo fi tu mi roke mo lo 30 seconds mo fi tu owo yen aso after ti mo wa tu owo so ba la se wa jade se won wa ya jade after ti mo tu owo yen mo struggle lati tu ese bo mo eventually tu so after ti mo tu ye but erun ba mi pe ko ma je kun wan ga round o ya se wa ngba te ori oke igba ti mi roke so mo wa si toju mi na mo sa nwo oke ye mo ri pe mo ri oke ye but ibi tolorun ti wa gba ogo completely ni pe mo gba ti mo mi first attempt igba ti ma de bi ipele kerin lori ring yi mo jabo pada sinu konga so mo abe si analyze awon kan to je kin jabo one strength two mi mo tun fe gbese si se awon eyan wa yoyin ni abi eyin na le papa jade fun mi pada jade fun ra mi kini e fe ki joba se fun awon eyan yi ha lati awon to ba le se ko be yen fun eyan won kin se eyan ko e kan gbe laarin wa elo ni won gba lowo yin ni gbengben abi won gbo igba ti mo jade pada owo ti 1.2 million won ni kin transfer mo jade early enough ko to de kon ori owo yen transfer ko ni na account so won ori owo kokan gba lowo won ori owo kokan gba lowo awon kan ti won ko kuro ninu ile mi computer aso awon omo mi bata yen won ko lo awon ko be yen won ri ko lo gbogbo phone wa ninu ile awon ko ton ri ko lo ni gbogbo kan